ìyá ganan. Ẹ̀bùn lẹ́rí yẹ òfò bó. Ìyá ayé náà tún pè ní ìyá. Ìyá ayé náà pè ní ìyá. Mo ṣe pé ọ̀rọ̀ tún yé dáhùn. Mo ṣe adáhùn ńgbà mí ṣe ìyá. Ńgbà mo mọ̀ yí mẹ́ ṣe ìyá mo ṣe adáhùn. Kí ló burú jù wá pọ̀ níyà? Ọmọ ọdún mélòó tí mi ni mí kẹ́mi pè ní ìyá kẹ́mi pè mí ní ìyá ìyá. Mo bá pè ọ́ ní ìyá kí ló burú jù bẹ́ẹ̀? Ó burú jáì, ó burú jáì. Ẹ mọ́ dẹ̀ pè mí ní ìyá mọ́. Kó ti rí. Mo bá fẹ́ kí n máa kọ́, mo pè ìyá ìyá yóò dáhùn. Owó ló wá tún kù. Mo ṣe adáhùn ìyá. Ńgbà mẹ́ ṣe ìyá. Kí mi ṣe ìyá ayé, kí mi ṣe ìyá ayé. Mi ṣe ìyá ayé mẹ́dáhùn. Gbogbo àwọn ẹgbẹ́ rí kó wọ́n pé sweetheart. My love. My honey. My soft. My baby. My dear. My babe. My sweetheart. My honey. My love. Ẹ̀yin rí gbogbo yẹn. Ọmọ pé àgbà arúgbó ọjọ́ ni. Irú arúgbó ọjọ́ wo lè ní? Ìyá ọmọ sí ìfẹ́ ìrànkẹ́ máa pè ya. Ọmọ sí sí lè bí. Ọmọ kékeré sí lè ní. Lẹ́tì darúgbó mẹ́ẹ̀ẹ́sẹ̀ ya. Babe. Oh my love. Oh my love. So sweet. Ẹ pè dáadáa, bẹ́ẹ̀ sì lọ sí pé. Báwo a ṣe ti ṣe wà á pọ̀ mọ́ mi? Bàbá ara oko ni. My love. Bá a ṣe pèrè nì. Salty my shoe. Baby my shoe. Ṣé bí ọ̀sẹ̀ pèrè nì? Àwọn amọ̀lẹ̀dẹ̀ tí wọ́n fi sí ni. Ẹ pè dáadáa, my love. My baby, my sweetheart, àrámọ̀rẹ́ ni, ẹ̀yin dádì wa ń lé. Kò yẹ kẹ́ máa pè wá ní ìyá, ayé ò pè ya mọ́. Àwọn ìyá ayé jọ̀hún, àwọn náà máa ń pè ìyá títí, ìyá Jéní, ìyá Sámú, ìyá Dáníẹ́lì, ìyá àgbà ìyá àwo. Dáadáa àsìkò tá a wà nísìnyí, àsìkò tó jẹ́ pé sweetheart, àwọn fáfáì orúkọ, àwọn orúkọ tó sweet. Àwọn orúkọ tó dára àsìkò yìí la fẹ́ kẹ́ máa pè wá. Tó máa mórí yín wú. Tó máa mórí wa wú àsìkò yìí la fẹ́ kẹ́ máa pè wá. Bí pọ̀pọ́ọ̀fù Ìjẹ̀bú. Ní àwọn my love. Ẹ yé pè wá ní ìyá mọ́, ìyá Jéní, ìyá títí, ìyá àgbà, ìyá àwò. Èsè ìyá mọ́. We are still young. We are under 18. Ṣé ti gbọ́ wa bẹ́ẹ̀ yẹn? So àjẹ́ ìyá mọ́ o. Ẹ fún wa ní àwọn orúkọ tó sweet tí àwọn ọmọ sí tó ń jẹ́ yes n ta fẹ́ nìyẹn. Ẹ̀yin màmá àtẹ̀yin bàbá gbogbo tẹ̀ ń gbọ́ wa nílé, orúkọ wo lẹ̀ ń pera yín, orúkọ wo lẹ̀ ń pè ìyàwó yín, orúkọ wo lẹ̀ ń pè ọkọ yín? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kẹ́ ẹ tó bí ọmọ olórúkọ tẹ̀ ń pera yín. Àwọn ohun tí à ń pera wa nínú ilé nígbà mìíràn ó jẹ́ àwọn nǹkan tó ń dá wàhálà sílẹ̀ nínú ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pera wọn ní orúkọ tí ò yẹ kán pera wọn tó sì ti di nǹkan míì sí wọn lára. Màríà nínú Bíbélì ó ní olúwa mi ló pe Ábúráhámù. Bí o bá pe ìyàwó rẹ ní ọ̀ní mi adé orí mi, kò sí tó burú jù ń bẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé àpọ́nlé náà ni, iyì kan náà ló jẹ́ bá wa. Ẹ jẹ́ ká pọ́nra wa lé, ẹ jẹ́ ká yẹra wa sí, yóò sì dára fún wa. Ẹ ṣé púpọ̀. Share, like and comment.